ẹ̀yin àgbàlagbà kò ní bàjẹ́ o lágbára Elédùà. Gbogbo ẹ̀ tí ẹ ń wò mí káàkiri gbogbo àgbára ayé, tí ẹ ń wò mí ní all over the world, mo kí yín, kò ní bàjẹ́. Orúkọ mi ò yí padà, ewé ò lópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí. ẹ̀yin àgbàlagbà, iṣẹ́ tí mo fẹ́ yọ̀ǹda nísìnyí, iṣẹ́ yìí ní agbára. Awẹ́bí wẹ èpè ni, tàbí tí èèyàn fi ń wẹ ẹ̀gún ìdílé bàbá. ẹ̀yin àgbàlagbà, ẹ lè fojú kékeré wò ó. Iṣẹ́ yìí a ti fi yọ àwọn èèyàn tó tẹ̀ ti lọ sílùú òyìnbó káàkiri, a ti fi yọ àwọn èèyàn tó fi bọ́. Ọlá ẹ̀ là wá ń jẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ọlá ẹ̀ là ń jẹ. ẹ̀yin àgbàlagbà, ẹ lọ bá mi wá egbò àkókò, ewé àkókò, èpo àkókò. Lára igi kan náà ni o, lára igi kan náà láti máa ń wá. Ẹ bá mi wá ìkódẹ̀kọ pẹ̀lú ọṣẹ dúdú. Ọṣẹ dúdú ẹlòmíín wà tí ọṣẹ dúdú kì í bá lára mu. Ẹ bá mi wá ọṣẹ Ghana, ẹ di bá mi wá. Tí ẹ bá mi wá tán, ọ̀yá ẹgúngà àwọn gbogbo kíní papọ̀, ẹ dígun, ẹ jẹ́ kó kúná, ẹ ti jẹ́ kó kúná, ẹ bá mi fẹ́ ṣe kó, kẹ bá mi tọ́jú epo pupa. Òru la máa wọ ọṣẹ yìí, ní aago kan òru la máa wọ ọṣẹ yìí. Mo fi gbá mọ̀lẹ̀ búra fún yín. Tí ẹnìkan bá dẹ̀ wá ń pè yín pé báwo, ẹ má dá wọn lóhùn o. Lóru yẹn a kì í jáde, bá wọ ẹṣẹ yìí a kì í jáde. Ẹ máa wọ ẹṣẹ yìí fún ọjọ́ méje, ẹ máa fi kó papara fún ọjọ́ méje, ẹ máa fi wọ ọṣẹ yìí. Ó ní ọ̀fọ̀, mo dá ṣáṣá awolé ọgbọ́, mo wẹ̀wẹ̀wẹ̀, mo wẹ òṣì dànù, awo òkìtì ọ̀gán, adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ó lọ sóde ìsálú ayé. Àwọn oṣó àti àjẹ́ lóhun yóò dí i lọ́wọ́. Ọ̀rúnmìlà ní, ẹ ò lè dí mi lọ́wọ́. Ó ní, ìwọ Ọ̀rúnmìlà, àwa yóò dí ẹ lọ́wọ́. Yẹ ká wo bí a ṣe lè dí ẹ lọ́wọ́. Ọ̀rúnmìlà ní, ọjọ́ tí ọmọdé bá já ewé pèrègún, tó sì já epo pèrègún, tó sì wá egbò pèrègún, ọjọ́ náà ni gbogbo ohun búburú tí ó wà lára ẹ̀ yóò padà kó lẹ́yìn. Èmi lágbájá ọmọ lágbájá, mo wá ewé pèrègún lónìí, mo wá egbò pèrègún lónìí. Ó di dandan ni kí gbogbo ìdààmú ayé mi, ìbànújẹ́ ayé mi, ẹ̀gún ayé mi, ti ìdílé bàbá, ti ìdílé ìyá, àìríṣẹ́, àìríjẹ, àìríná, àìrílò, kókó lára mi. Lẹ́yìn tí a bá ṣe àdúrà, a bá ti sọ nǹkan tá a fẹ́ sọ tán, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ nǹkan, ẹ̀yin lẹ mọ̀ wàhálà tó tí ẹ wà. A máa fi wẹ ẹ̀gún àti èpè ni. Àti à ń wẹ èpè, tàbí ẹ̀yin ọkùnrin ló dáa fún, ẹ tó dáa fún obìnrin náà o. Àwọn ọkùnrin tó jẹ́ pé ìyàwó yín èpè lójoojúmọ́ ni, tàbí àwọn bàbá yín ni, tàbí girlfriend yín kan, àbí ẹnìkan èpè ti pọ̀ jù, ẹ gbìyànjú kẹ́ ẹ lo iṣẹ́ yìí. ẹ̀yin àgbàlagbà, ó ní odù tá a máa ń tẹ̀ o, odù tí a máa ń tẹ iṣẹ́ yìí, òdíbàrà lẹ máa tẹ̀. Ẹ gbọ́ mi, ẹ tẹ̀ ní òdíbàrà. Tẹ́ bá ti tẹ̀ ní òdíbàrà, ẹ wá lọ wẹ̀ ẹ́. Tẹ́ bá ti wẹ̀ ẹ́, kọ̀ọ̀kan yìí a máa ń dáná sí ni o, a máa ń dáná a fi sùn ni, a máa ń dáná fi sùn ni o, a máa ń dáná fi sùn. Lágbára ojú òní ti wà ní ṣàkẹ́tì. Ẹ bá mi subscribe, kẹ́ bá mi share.